Wálé sókìlà múru eléyìí. Ẹ̀bẹ̀ kàdúrà bẹ́ẹ̀ mi délé ni. Wo bí àìfọlá jiyọ̀. Ó ti àdúrà yẹn pàtàkì àbí ẹ̀gẹ́tì nǹkan tí mo sọ. Ó ti àdúrà ni. Gbé kinní fún mi jàre. Boy, Adéwálé ọmọ ó ti fẹ́ gbẹ̀mí mi o. Would you believe ó ti lọ wé company mi ta? Akèrè ní kàkà kó máa dùbẹ̀. Tapá ti tọ́ wọn máa rún sí. Daddy Wálé. Sùn bẹ́ẹ̀. Ìdánilójú tí mo ní ẹ ṣe ń wo fídíò recording ní pé ó ti pé oṣù 8 tí mo ti papòdà. Ẹ stop ẹ pause ẹsẹ̀. Ó ti sọ tó fẹ́ sọ. Olúyẹ̀dí ẹ má sọ bẹ́ẹ̀ o. Ìlà alẹ́ dì ń mọ́kọ́. Ègbó òtútù ọjà borí ẹ̀ sọ́nà rìn. Ẹ má ṣe ha. Ẹ tí ì rí nǹkan kan. Ẹ̀mí ẹ̀ lèmi need man. Yay! Mo dáràn, mo gbé. Ilé 40 million. Girl, I wanna take the time to thank you just for putting up with me, and I'm sorry. Wo mọ̀ pé àwa gan fúnra wa a máa ń fi ọwọ́ ara wa fi fọwọ́ aago sẹ́yìn. Àyà mi já o. Ṣé ẹ ṣáà máa ṣọ́fọ̀ dáadáa? Tí wọ́n bá fa ìlé mi lọ́wọ́ ń fọ ìdébi pé ẹ gbò tútù. Ǹjẹ́ o lè believe pé mo bẹ́ẹ̀ dúró ní ṣá? Ó tọ́lé. Irọ́ ni o. Mi ò gbọ́rọ̀ ẹ̀rí láyé mi kí baálé ilé méjì máa tọ́lé. Nítorí pé nígbà tí à ń gbàdúrà lọ, mo rí ikú níwájú arákùnrin, mo sì bá olódì wọn ní ipò òkú. Something is wrong. Wọ́n wá padà lọ sí ojú orí ibi tí wọ́n ti wà láàbí ńjọ́ kìíní àná fún. Wọ́n lọ sùn bẹ̀ fún 40 ọjọ́. Ẹ jọ kí n tàbí ọwọ́ yẹn. 11:55. Ìkúnnugún lẹ yẹ jíjẹbọ, àgàlàmàgbò lẹ yẹ àjòkú. Ikú tí ọba wọlé tọ̀ ló ti rẹ́ mi kété. Fọ́nṣá. Take a look at you, girl. See the way you move, girl. I feel come with you, girl. Girls on the bed, waiting I do, girl. Ọ̀rọ̀ mi dàbí ẹni tó ń wá ìfẹ́ lọ sí ìfẹ́ tí kò rí ni. Àfìgbà tó dé Ọ̀wọ̀ kí ìfẹ́ tó tẹ̀ lọ́wọ́. Ṣé rí ilé tí mo lọ yìí níṣe ni mo meet bọ̀bọ̀ kan. I don't believe in love at the first sight. But bí mo ṣe ọmọ yẹn bá mi mọ nǹkan tó ṣẹlẹ̀, mo kò ṣáàjì fún ṣá. Gbogbo nǹkan láyé máa fi ń ṣeré. Tó bá ti kọ̀ọ̀rọ̀ lóbìnrin dé, torí Ọlọ́run fi bẹ̀. Don't even try with me. I don't joke with my girls. Má jẹ́ kí n sọ̀rọ̀ jù. Mo like ẹ, mo dẹ̀ fẹ́ ká máa fẹ́ra wa. Kí wà títa níjọ máa fẹ́ra? I'm just tired. Mi mọ nǹkan tí ìbílẹ̀ ọgbà ń ṣe báyìí fún mi ò understand yẹ. Ṣé dandan ni kí wọ́n fẹ́ rọgbà ni? Ṣé dandan ni kẹ́mi fẹ́ rọgbà? Àbí? Dá mi lóhùn. Ṣé dandan ni kí wọ́n fẹ́ rọgbà ni? Of course, because èmi ni mo kọ́kọ́ rí. Happy birthday to you. Happy birthday to you, Rọ̀gbà. Happy birthday to you. Yeah!
tankuru biti apohu makati ya dirgin jowa lingin deba yiwu mahaya gato wakata Alabi pada Alabi ni same wọ́n á máa gbé iṣẹ́ wá fún yín pẹ̀lú owó ńláńlá ṣùgbọ́n ẹ má dáyé lé wọn o iye tí wọ́n bá gbé fún yín náà ní kẹ́ gbà. Ó di mélòó bẹ́ẹ̀ yẹn? Ó di méjì. Iṣẹ́ tí wọ́n bá gbé wá fún yín ẹ gbọ́dọ̀ gbé fún ọmọ ọ̀dọ̀ yín tàbí ẹnikẹ́ni ṣe yín fúnra yín lẹ gbọ́dọ̀ ṣe. À ṣe fúnra wa. Ọ̀gá kí ló ṣe yín? Kí ló kàn ẹ́? Ọ̀gá kí ló dé tẹ wọ́? Tí mo wọ́. Ẹ rí pé ti wọ́ báyìí. Ẹ ló bá ṣe òun mi ni màá ṣe ṣe. Òkun ẹ̀yìn òkun rárá. Àwọn ọmọ ajarogun kò ṣe dáadáa ó yẹ dúró straight padà. Èló wá lówó mi báyìí? Gbogbo yékéyé tó bá ti ká mọ́ yín lọ. Ẹ̀yẹ sá fún wa lówó káwọ́ bú ẹ̀rìn tí a. Ẹ̀gbọ́n mi sọ. Ẹ fẹ́ ra pure water. Ṣówó tí mo fi yín ìkéré ni. Rọ, mo sì pé ó kéré. Ẹ má torí torí Ọlọ́run gbogbo ẹ̀ ní máa ṣe o. Ẹ bá tọ́pẹ́, bá mú spray. Padà mo ti rántí. Ẹ jẹ́ kí n bá dà. Ẹ má bà mú. Màá mú kọ́ mi fúnra mi. Ìyá. Irọ́ ni o. Ṣé wàhálà ò máa rúgbó bọ̀ báyìí? Alábí ò sí ní ṣọ́ọ̀bù. Àwọn ọlọ́pàá tún wá gbé àdìwò. Tá a dẹ̀ gbọ́dọ̀ má dé ṣọ́ọ̀bù lọ́jọ́ kan. Kò yé mi o. Kí ló máa wá ṣẹlẹ̀ báyìí? Eré yẹn bẹ̀rẹ̀ báyìí. Àwọn ọ̀rẹ́ mẹ́ta kan ń bẹ kòríkòsùn ni wọ́n jẹ́. Bàbá rẹ̀ ni tó dẹ̀ ń bínú yín. Ẹ sọ fún wọn pẹ̀lú Ọlọ́run ní ẹgbẹ́ yín. Kíní kankan kò ní ṣe yín láíláí. Aládìyó, alájà ni o, alálà tán náwó, tán dẹ̀ ń ṣayé. Alábí. Hey, baby. It's morning. Come on, baby girl. Get up. Excuse me? Kí ló dé tó sọra ẹ di akitan tí every Tom, Dick and Harry kàn dalẹ̀ sí anyhow? This may sound stupid, but I love you. I washed off that note someone wrote on my dirty window. And now my Beretta's looking good as new. Yeah, just is looking good as new. Ó bá sọkún láti sìn fún odindi ọdún mẹ́wàá. Ohun tó máa ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. But it's getting hard to keep my Ilé ayé ilé asán. Àfọwọ́bà fi sílẹ̀. I never loved you, Iteoluwa. Now so then they love. The same way that I'm feeling. Cold sweat, so strange I can't play it cool. My heart's out on a limb, girl. You need something to lose. My all of my help. You, me, we should get together now. 'Cause love never give another chance. Please don't. I need to be very, very careful. I mean, extremely very careful. You're very correct. Ọ̀rọ̀ ló sọ yín o. Somewhere in the shadows. Please, I want you to summon everybody. I mean the boys. Danger is lurking. And wherever you go, night must fall. Now the time has come to turn and go into the darkness to meet whatever waits
in the night. Salvador, are you ready for me? Àwọn ọmọbìnrin tá à ń sọ̀rọ̀ wọn yìí, àwọn ni tó ń pààyàn. Excuse me, boss. You have a text message. What? Your account has been debited. No. Debited or credited. Guys, more implore each and every one of you. If we can make sure we attract one, can get one, dead or alive. Yes, boss. To the dragons. To the dragons. To the dragons. Ó lè mí sí ìgbẹ́ni tó dá mi. Ṣé ní ọ̀bá mọ erin, wọn ò gbọ́ erin ni? Èmi obìnrin bí ọkùnrin. Gbàgbé! Gbàgbọ́! Gbàgbé! Kí ló ṣẹlẹ̀ kan? You know. You used to be bucket craze. You know now. I forget. Kò tí mo bẹ̀rẹ̀ sọ ni kò tẹ́tí sí kò gbọ́. Bẹ́ẹ̀ má jẹ́ kí n gbọ́ rárá pé bàdó escape. Look. I am not going to tolerate that from you. And I am giving you 24 hours only. Kí ẹ make sure pé ẹ jẹ́ bàdó ẹ lè dá padà síbẹ̀ yẹn. Dákẹ́! Mo bá ẹ sìn ìdólọ́wọ́ o lọ́mọ. Ní láti lọ police station yẹn o. O report mọ́. Àwọn report. O máa report. Ìkọ̀rọ̀ ẹ̀dàrọ̀ ẹ̀rọ̀kọ̀ àwọn ìtàkùn ooru ọkọ̀ mi lára ẹ̀yìn pàbò àpàdé. I'm born again to the core. Born again ni. Wọ́jíbádé, o máa kú ní èyí. Ọjọ́ pẹ́ aṣiwèrè ẹgbà rẹ̀. Nígbà tó fẹ́ fẹ́ ìkejì mi, tó ń ké tó ń disturb mi, Kẹ́hìndé bá mi bá táwọn sùn. Mo wá bá ọmọ yẹn sọ̀rọ̀ tán, mo kó ọ̀rọ̀ sí lórí. Ìwọ wá gbé ọmọ òṣì kan, ọmọ ẹ̀sìn kan, o wá fẹ́ fúra ìkejì mi. Jíbádé wojú mi, o ò ní ṣerú ẹ̀ mi. What's going on here, please? Can you tell me? Ọwọ́ márùn-ún la máa ṣe. Ọwọ́ márùn-ún jẹ́ kí èmi sì máa ṣe mẹ́ta sí o. Fa ní èmi lẹ́ni ṣe ní kọ̀kọ̀ tójú Olódùmarè ó tó. Èmi lẹ́ni ṣe ní kọ̀kọ̀ tójú Olódùmarè ó rí. Àwọn ọlọ́pàá mà ti wá gbé Kọ́lá ńlé o. Kí ló ṣe? Kò yé mi náà. N tí mo ṣàmọ̀ ni wípé gbogbo àwọn tí wọ́n wá sí pàtí wa. Gbogbo wọn pátá ni wọ́n ti jọ́ lọ́run nípe o. Kí ló pa wọ́n? Má jò lọ. Wọ́n ṣe àsìkò títọ́ tí sẹ́nẹ́tọ̀ ọdún ṣe ọjọ́ òbí. Kí ni o tó ń béèrè yìí? Àsìkò tó bá wọn lọ́sọ̀lù kẹ́ máa ṣe kátọ́lọ́ọ̀gì ọ̀rọ̀ ara wọn. Ebi òkùnkùn ti ẹ̀gbọ́n kankan. Gbàmí dákun má jẹ rà máa. Má jẹ ṣẹ̀ sí i. Wọ́n gbé oúnjẹ catering fún mi ni. Wọ́n ní kí n bá wọn cater fáwọn guest àwọn fún birthday wọn. Ìgbà tó wá di ibi party ibi tára ti fún mi gangan mo ní kan wá jẹun oúnjẹ yín ti rẹ́dí o sẹ́nétọ̀ mọ́mí oúnjẹ yín o wọ́n ló ti àwọn oúnjẹ mi. The time to be born and the time to die. Kajagba, Kapayan, that is all we can. Hard currency. Fọkàn ara ẹ̀ balẹ̀. Ìtì ọ̀gẹ̀dẹ̀ ni kò tó nǹkan tá a máa yàdá sí i. Gbogbo miss ní kẹ́ lò láti track wọn down. Would you dance if I asked you to dance? Mi ò love ọkùnrin kankan báyìí rí. Ìkan ni mo love báyìí. Ewu àkọ́ tí ò jọra àwọn ẹ má jẹ́ ká fi wéra wọn.
Ṣadé àti Túndé ò papọ̀. O ṣúọ̀ pẹ̀lú nǹkan tó sọ yẹn. Mo wà very sure. It's either you leave it or you take it. Tí lady yẹn bá lọ pull trigger, tí bullet báyìí, ó kú nìyẹn mẹ́. Ṣé o mọ̀ pé ojú ogun la wà ní? Ẹni tó bá yára báyìí, lóògùn gbè. You shoot, I shoot. We both go down.